orúkọ yín. Orúkọ mi ni Abdulhafiz Abiodun Seriki Olopolo. Popularly known as Hafiz Owo. Kí ló ń ṣe bẹ́ẹ̀ lẹ́yìn sá? Èmi ò ti ẹ̀ mọ Musa àdìgbò mi kan dán kára. Mo dẹ̀ wọ fìlà èmi dẹ̀ ń bọ̀ tèmi. Gbàgbọ́n á lè máa gba ẹdún tí òye kan ti gẹ̀ẹ́tì mi. Kí ni bẹ́ẹ̀dẹ̀ bá ṣe àfọ́dù àti ìkówójọ tó fẹ́ fi jà wá lólè. Òun máa láwá bá mi bàyìí bá naturally. Anyway, à ń celebrate Adékunlé àfọ́dù ọmọ ìyá náà lénìí. Then a dẹ̀ ń ṣe fundraising fún organization Kunle Afọfin production. Reason ta ṣe wà ń lu Ìbàdàn ni. Kunle Afọdù bí mi kò ṣe àlẹ́ fọlọ́kọ̀ ó ti ṣeré ó tàgbé tọ́jọ́ mẹ́ta. Bọ̀ ìtò ṣe tuntun yìí kíni káma kíni káwọn olólùfẹ́ Kunle Afọdù kíni kọ́ máa retí nínú eré tó ṣe tuntun. Fi sán ẹlòdù ni kò ń sá ìmọ̀ fọlọ́kọ̀. Fíìmù tí bàbá dẹ̀ ń ṣe tó ti lé ní 30 years torí èèyàn ò bá dọ́ta ó yẹ kó máa ṣe best ni. Kò dẹ̀ ń ṣe tó o ti ṣe sẹ́yìn láyé fẹ́ fi appreciate bí o ṣe tó o bá ṣe presently làwọn èèyàn fún pé fíìmù tí bọ́bọ́ yẹn ṣe last so èèyàn ní láti tẹ pamọ́ tó bá ń ṣe ní present situation ni so eléyìí èmi gbà pé nǹkan gidi ló máa wà ní sinimá bẹ́ẹ̀.